oro kan ni anayin eso e sa mo dada den no wa fi to mi leti ngba to ti e ko fe soro ni ba n ko ti ri ni n ko lo mi ah ki lo de se ri mo layo mi ki lo si mo layo se e ja ni ni ki a o ja fi wa lo de mo layo o ni nkan duwo si la mo wa n ko lo lo bo fun loyun pe nkan ayo ni o ro mi oye ni ki la de ba ti ngwe yin bayi omo mi kan bu gba lokiri se kun wa mu ah ori mi o ni je ekun ni wole mi wa ki n lo fe wa meji o ti be ku ko bi ibesan lekan na agbare mi kini ka baba ni ke se be en to so ni pe oyun to wa nuhun ohun ko lo nfun loyun okun mi ni orun wa ru mi loju mi pe ti malare ba je alasi jese bi adie ibile iya re oje ri be o abi kini o to ro nu oro wa iya re mo ru ati ako si awon je ojo osun ta gbe su wa isu egbodo ni o to ro ni o abi isu ta gbe apo la fun wa apo ki elubogidi abi ti oko anada ba won ro ta fi saro la fe ro ni mo ni eyin gan se lele mo ni mo je ri yin se ti gan so ta n gbe wa be se joko ni isin to ke ti leyin ma wo tele o mo ma pe mi kini e mo ke ni mo gbe wa ejo wa roru eleyun ni wa so pe ki ru wa la be o gbe mo ni mo je ri yin ti we mo ri yin o fe buru e se pe aye yin fe baje ke pe to ri yin o ba ti e pe ninu bi e ti jade a pe na yin o ti e da se e ni gbogbo awon wahala mi lori oro kódà kọjá gbé ọmọ mi kọ ló fún ọmọ yín lórúkọ tí ẹ fọ ọkàn rí mo ní mo jẹrìí yín nígbà tí ẹ sálábọ làákàyè ẹ pé ọkùnrin ìbí ti ń ṣe wàhálà lórí ọmọ mi pé ẹ fọmọlé lọ tóyún tóyún mo ní mo jẹrìí yín orí yín ò lè burú débẹ òun bórí yín bá burú bẹẹ bẹrù ọ lọ ẹ bẹrù èèyàn ni mo ní wàá sọ fún yín o àna mi kọjá tí mo rí o. ẹ ti gúnlẹ abájọ ọrọ ọmọdé lè bá wa lóòótọ bíbẹ̀ bá wa kọ́ ẹ lánú ọ̀ràn gbàù lágbárí ìyà ẹ sọ̀rọ̀ bíi ọmọ ọdún kan. ẹ ń bínú ni. èmi ọmọ wí pé kò yẹ kí n bínú torí pé gbogbo eléyìí tẹ̀ sẹ́nu sọ gẹ́nẹ́ bíi ẹnu ara ti bọ́ oúnjẹ tẹ̀ sọ kalẹ̀ èmi ọmọ pé ó kì í lé bàbá mi lẹ́bí kì mí. n ti wá mọ bẹẹ ṣe aṣọ náà lẹja náà èmi ọmọ pé ó kì í ni ó kà á sáà ń rò lèmi fi sọ fún yín. ẹnu pilẹ̀ ti rí báyìí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ni tí mo bá sọ fún yín gbogbo èyí wọ̀n kan yìí ni èmi ọ̀tọ́ ra aṣọ lọ́wọ́ yín o àbí tá a lọ tọrọ aṣọ lọ́wọ́ yín tá a lọ tọrọ oúnjẹ lọ́wọ́ yín ó wù mí mo rà fún yín. débi wọn wá dogun wípé à ń gbé aṣọ wá à ń gbé sú wá abájọ aṣọ ọpọlọ yín ni bẹ lórí ọmọ yín àmọ pé yín lọmọ yín fi dìndìnrín jọ bàbá akéde ọ̀pà tóbi máa kí dání dání ṣe wá rí torí ẹ tí ọba dá sọ fún ni tọrùn ẹ làá wò ẹyin ga tẹ ẹlẹgbà sọ wá fún yàn wọn ń bọ yín ni gbogbo tẹ ẹ kó wá èkìsà ni kò wúlò ó níbi à ń kó sí èta àti gbogbo ọ̀nà ńbẹ́ńbẹ́ èta ta mẹ́nu ọ̀nà ńbẹ́ńbẹ́ ta fi ṣe kìnìún aṣọ ta sójú ẹnu ọ̀nà ilé. ó dà bẹ́ẹ̀ ṣe fi tolé náà ń gbé ìmánì kan tọ́da yé tolé náà ni. torí pé lẹ́yìn gan bá ń bọ̀ ni àṣírí yín tu àmọ̀ bí tẹ̀ àbí mo la yọ ò lóyún kò yé mi bí mo bá tiẹ̀ sì wá lóyún kò kéré kó lóyún o ọmọ mi bá sì lóyún kò sì kéré ọmọ ẹni tó lóyún fún bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ wá sọ fún dídìrín ọmọ tẹ́ ẹ bí bàbá akéde ọ̀pà tó ti máa ṣe dánidání ẹ wá sọ fún akédèdìrín ọmọ tẹ́ ẹ bí tó bá ti pàdé mo la yọ nírò náà bí tí wọ́n ti jọ ọmọ pàdé kọ́ tẹ̀ ẹnu dáadáa kọ́ mẹ́ni mo la yọ bá lóyún fún gbogbo ewì tẹ́ ń ké àti gbogbo òlòlò tẹ́ ń kó kò sì lè tọkàn mi bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ sí ẹkú rìn. ẹ ya wa ṣe rí ngbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ rí i pé mi ò fi ṣe tìjà àlàyé ọ̀rọ̀ ni. ẹ mú ti jà gbogbo eléyìí tẹ ẹ sọ dà lẹ́hìn ó kì í lé bàbá mi ni àbò kì í lé ìyá mi ni. ṣé ìlú bí yín nú. amòkun mẹ́kọ̀ọ́ ni ẹ máa bọ́rọ̀ yín lọ. àwọn èèwọ̀ ọ̀rọ̀ ni anasana ni ṣe rí ngbà tí bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ torí ọjọ́ mi lójú gbẹ̀lẹ́ ẹ̀mọ̀ pò lóyún àwò pé ẹ ṣe á tó báyìí láì ṣe pé inú yín bu ẹ ní ìmọ̀ tóyún bá dún sára ọmọ yín àmọ́ ngbà wa gbọ́rọ̀ kalẹ̀ ló wá ṣe ẹ̀yẹ mi wípé ọwọ́ ẹ̀yìn tèmi ń wò bẹ́ẹ̀ ṣe fi bẹ́ẹ̀ bí ilé ti rò èmi wò pé bó ṣe kó wọ orí yín náà rí lọ́wọ́ òkè nu wà mọ̀ pé ọpọlọ òrí bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀yìn nìkan náà ló fi bẹ́ẹ̀ ni mi ìmọ̀ kó lè bá pò bínú yín ẹ dákun. ṣé ẹ rí i pé inú yín ti bu pátápátá èmi dúpẹ́ èmi lè fi ìdìbí ilé ti rò ó mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìyàwó tí wọ́n fẹ́ ò ṣe é rí i aigoro ilé ti pa funfun ìyàwó tó ń gbé káàkiri iléegun yàtọ̀ sí ìyàwó ẹ̀ tí ò ṣe é fi hàn aṣọ inú agbọ̀n ikọ̀ ògbé kalẹ̀ yìí méjèèjì èwo ló gbéra wọn nù yín irú kan náà jọ níyìn ìwà yín bára yín mu. ẹni tẹ́ yóò fọmọ fún náà ní ń wo àkọ̀yìn sí àná rẹ̀ níwọ̀ bí ojú bá pofiri ṣerú olórí burúkú eléyìí ò lè wá káàyàn mọ́nú ilé ńjọ́ kan kọ́ta lúwẹ̀ẹ́ sí náà ẹ kọ́ rí i fún sọ́ọ̀.